عصيت والذنب كبير وإني في حزني أسير مقيد بذنبي يا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله ونشكره ونستهينه ونتوب إليه من أنفسنا ومن سيئات أعمالنا ما يضر الله وهو المهتدي ولا يهدي له ولا أهدي له أشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا وحبيبنا ونبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وأتباعه وسلم الحمد لله رب العالمين adupe fun olohun oba oba agbaye oba muto mushe tanyo bimi oba tin fiye anu ati kere ti fin ke awon eru e aki olohun oba yi oba kanka laaye kanka ninu kanka ninu ola kankare ni ala fifi gbogbo babara ati gbogbo kanka olohun afi ki olohun oba awa toro ore ati ike ati ige fun alaye lorun annabi wa muhammad sallallahu alaihi wasallam ike olohun ola olohun ko ma ba onise nla annabi muhammad sallallahu alaihi wasallam annabi ona ni محمد بشر عليه ذاك البشر زراك كالوراء تأسمى أنا بدو ياسيب محمد البشر تيو جواوا قساني كان تو جوا النبي ومحمد صلى الله عليه وسلم قسيروا النبي قصافوا النبي ko si si enikan to le daju annabi muhammad sallallahu alaihi wasallam annabi woni ona le nti gbogbo wa ko se en to daju lo en to maju lo en to tobi ju lo en to olohun fe ju lo ona ni en ti olohun oba yan ti sha annabi muhammad tawalo to annabi ko se en to le gba po annabi atoro ike ati ige fun alaye lorun be na awa agba agbon ni gbogbo awon agbalagba ti won ti koja lo ki olohun oba ko ba se ike ati ge fun gbogbo won a gbogbo agbalagba to ti lo olohun ba te won awon ti won be laye olohun ko ba se alekun ike ati anu atemi gigun alafira fun eni kokan awon to fi ma so ti wa dire awon to fi ma so ti wa dire salekun ike salekun ike fawon to fi ma so ti wa dire salekun ike salekun ike fawon to fi ma so ti wa dire gbogbo awon baba baba ti won fi ti to fi ma so ti wa dire awon to ti lo ninu won lo ko ba ke oni keta kiyama awon ti n be laye ninu won lo ko ba ko ba ke oni keta ye emi gigun ara alaafia ara olohun ba se fun wa to be latori baba mi agbalagba asheke muhammad tawhid din anur samani adama laula ayat olohun awon baba yi olohun je mi won gun o olohun ba salekun emi gigun daraja fun gbo awon baba won yi ati gbogbo awon agbalagba awon agbalagba awon muqaddiyon gbogbo awon ali shurut gbogbo awon sahibul haqiqat gbogbo eji won patala to kedere olohun ba salekun anu re ati kere lori en ko kan ala adbaka nabi muhammad awa toro fun awon ti nbe ninu agbole yi to be latodo awon ti olohun oba gba owo won gbe awon eto yi kale
Ọlọ́run ọba o. Wọ́n ṣàbá dúró ti ẹnu kọ̀ọ̀kan wa tó bẹ́ẹ̀ látòrí alága wa. Ọlọ́run o. Wọ́n ṣàbá dúró ti wá. Ọlọ́run bá wà pẹ̀lú alága wa. Gbogbo ìgbìmọ̀ tí wọ́n kójọ àtàwọn tọ́jọ́ ń dé ètò ìtàlẹ̀ Ọlọ́run o. Wọ́n sọ àbúrú sí wọn láàrin o. Gbogbo bá a ti fẹ́ kó ga tó Ọlọ́run o jẹ́ kó máa túbọ̀ ga sí i. Alábẹ́ka Nabi Muhammad. Ọlọ́run wa jẹ́ bàbá yìí, Ọlọ́run jẹ́ òṣìṣẹ́ pẹ́. Àtọ̀rọ̀ fún àwọn aláàjì wa Mùtíù Ọláolúwa, Ọlọ́run bá a dúró tì wá, Ọlọ́run bá a pẹ̀lú wọn. Aláàjì wa olówó kéré, Ọlọ́run bá a dúró tì yín, Ọlọ́run bá a pẹ̀lú yín. Tó bá dórí bàbá wa Akala, Ọlọ́run bá a dúró tì yín, Ọlọ́run bá a pẹ̀lú yín. Gbogbo àwọn ìyá ìyá tí wọ́n di òpó mú àtàwọn ìyá wa àgbàlagbà lóbìnrin, Ọlọ́run bá a dúró tẹnu kọ̀ọ̀kan yín, Ọlọ́run mọ́ fẹnu kọ̀ọ̀kan yín lẹ̀. Ọlọ́run ṣàjẹ́ láṣepẹ́ Ọlá àlùbáríkà Nàbí wa Mùhàmmad Ọlá láàyè ìlọ́lá Ọlá láàáwùlẹ̀ wàlẹ̀ kú wọ̀chá ìlú abẹ́lá àlùyọ̀lá àzìm. Bẹ́ẹ̀ náà a tọrọ fún gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ láàyè yìí, gbogbo àwọn lọ́wọ́ bọ́tì, Ọlọ́run bá dúró tẹnu kọ̀ọ̀kan wa o. Ọba tí a fi ti wálẹ̀ tá ń ṣe tọ́lọ́run tá ń ṣe tìlú, Ọlọ́run ọba o, mọ́ fún wa nípa Ọlọ́run. Orí ẹnu kọ̀ọ̀kan Ọlọ́run mọ́ jẹ́ kó bàjẹ́. Yín tá ń fẹ́ nínú àánú rẹ̀ Ọlọ́run kò ṣe fẹ́ ní kọ̀ọ̀kan ara. Ọlá àlùbáríkà láà hàwùlà wàlẹ̀ kú wọ́tà ìlà. Gbogbo àwọn òṣogbo Progressive Union Ọlọ́run mọ́ jẹ́ kó bàjẹ́. Ọlá àti tóbi rẹ̀ gbogbo àwọn bàbá tí wọ́n gbé dání títí tó fi dòní àtẹ̀yìn tẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run o àfàánú rẹ̀ béèrè iṣẹ́ Ọlọ́run àtàánú Ọlọ́run bá fi ṣẹ́ ní kọ̀ọ̀kan yín. Ọlá àlùbáríkà láà ìlà ìlọ́lá Ọlá àlùbáríkà Muhammadu Amin Ọlá àbẹ́kẹ̀ láà hàwùlẹ̀ wàlẹ̀ kú wọ́tà ìlà àbẹ̀lá àdìọ̀lá àzìm. Lẹ́yìn ìgbà tá a ti kí Ọlọ́run tá a kí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú tá a máa bára wa sọ òun náà ni wọ́n ní ẹni kẹta nínú Islam. Kí ni ìyà tí Islam kọ sí kẹta? Àti kí ẹni tí kò ní èrò ìgbà àbí tẹ̀yàn èrò nǹkan tí máa ṣẹlẹ̀, kí ni ó ṣẹlẹ̀ só ní kẹta? Kí ni èrè tí máa jẹ? Kí lọ́lọ́run sọ nípa wọn? Òun náà ni a bára wa sọ lórí ẹ̀. Kí là ń pè ní kẹta? Al-Hasad. N ta ń pè ní kẹta? Òun náà ni ẹni tó yá sí pé ọ̀tọ̀ ni kìí ta, ọ̀tọ̀ ni kìí san, ọ̀tọ̀ ni kìí ru. Àwọn kan ń bẹ sẹ́yẹ pé kìí ta yìí Ọlọ́run ọba ó pin mọ́ wọn ni. Àwọn ní kìí ta, àwọn ní kìí san, àwọn ní kìí ru. Irú àwọn wọ̀nyí wọ̀nyí kọ̀ kí nǹkan ó bàjẹ́. Wọ́n ẹ̀ sí ní ìfẹ́ sí nǹkan tí n bá ń dùn. A wá rí pé kìí ta yìí òun náà kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ láti ìgbà tọ́lọ́run ọba ti gbé ayé kalẹ̀. Lílẹ́ẹ̀kì máa fi sàmà ń wá àti wà láhàrùdọ̀. Nígbà tọ́lọ́run ọba tó ti dá sàmà lọ́lọ́run ọba ti gbé ló ti ń bẹ. Bẹ́ẹ̀ náà ìgbà tọ́lọ́run ọba ti dá ilẹ̀ náà bẹ́ẹ̀ náà ni ti ń bẹ. Tó yá sí pé kìí ta yìí náà òun náà ló ti bẹ̀rẹ̀ látòrí bàbá ńlá wa Ànábì wa Ádám alayhi salatu wa salam. A rí pé kìí ta yìí òun náà ló já sí pé ìgbà tí Ọlọ́run ọba tó gbé Ànábì wa Ádám kalẹ̀ láti ìbẹ̀rẹ̀ ìpẹ́tọ̀ wàhálà kọ́lẹ̀ Ádám amíntúrọ́ọ̀bì ẹni tá a dá láti inú iyẹ̀pẹ̀ wá ẹni tá a dá Tọ́lọ́run ọba fi ojú Tọ́lọ́run wa ni kó máa jẹ́ ẹ̀dá afun lójú afun létí afun lẹ́nu afun lọ́wọ́ àní kó máa jẹ́ ẹ̀dá ènìyàn. Tọ́lọ́run wa ni ìnáwó amúrò ìzáhàrà ọ̀dọ̀ ṣéyàn ayẹkù lẹ́lẹ̀ kún fàyàkùn. Ọlọ́run ni rẹ̀ Ádámù tá a dá yìí ọ̀yà ẹ̀mí àwọ Ọlọ́run ọba kó máa bọ́ sí lára. Ẹ̀mí Ọlọ́run wa bọ́ sí Ádámù lára. Ìgbà tá Ádámù dá yé tọ̀ Ọlọ́run wa ni ó dá látara bẹ́ẹ̀ ìrẹ̀ Ádámù ìrẹ̀ ẹ̀yin mọ̀láìkà Ọlọ́run wa ni gbogbo ẹ̀yin mọ̀láìkà wọ́n sùjúdò lẹ́lẹ̀ Ádámù aláàhí ìbìlẹ̀ ìzàn Ọlọ́run ni gbogbo ẹ̀yin mọ̀láìkà wọ́n sùjúdò lẹ́lẹ̀ Ádámù ẹ forí balẹ̀ fún Ànábì wa Ádám alayhi salatu wa salam. Gbogbo wọn forí balẹ̀ fún wa Iblis àmọ́ ṣeitán òun náà Iblis ó wá kọ̀ kí ló fà á tó fi rí bẹ̀ nítorí kẹta ni. Kẹta yìí òun náà kí ló fà á tó fi rí bẹ̀ pé ẹni Tọ́lọ́run ọba dá Tọ́lọ́run bá dá nítojú mi èmi mo wà ń bí Ọlọ́run fún lójú Ọlọ́run fún létí Ọlọ́run fún lẹ́nu. Ọlọ́run á ní kí n forí balẹ̀ fún báwo ni tí wàá forí balẹ̀ fún. Láhìlá àhìlúlá Mahamudu Rasulillah sọ́lá. Ntí tí kẹta ti bẹ̀rẹ̀ náà nù. Al-Asad Ọlọ́run wa ni ó dára tó bá rí bẹ́ẹ̀.
you are Shaitan, you are Iblis. But oh, ti fori balẹ fun Adam and me. Nja si pe o se keta nabi wa Adam and Jonah ni. Ipe ah en temi o en toro won ba dan doju mi. E dakun be na ni sele laye loni. Elomi nbe yo ma wa wo pe ah ah ajula gbaja lo. Ajulo, ajulo lowo, ajulo. So wa l'Olorun ma gbola fun ni. La ilaha illa Allah. Inu awon ti keta ni. Ko se se wa bere. Olorun wa nso fun anabi wa Muhammadu sallallahu alaihi wa sallam. Olorun ni anabi. Awon kan be to ya si pe wa anabi wa Muhammadu sallallahu alaihi wa sallam. Ma fi emi Olorun oba wa iso lodo. Tori pe mi Olorun oba emi ni mo da wa. Emi ni mo ma wa emi ni mo ma awon eya je be ninu awon to tele e to ya si pe won foju tele oni ama ko dokan wa gbogbo ni keta laye ko ni fi odi ko ni fi ofun re ala ni wa nabi emi ni mo ma wa ma wa fi emi olohun oba ma fi wa so fun wa ni olohun oba bi wa zo sura awon sura keta le ninu alqur'ani Tolo bi wa ya nabi wa Muhammad ba'da ismi ni basala. Ala ni ra nabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Ma fi mi Olorun oba wa shoku ni bi awon aburu awon eda. Awon ni keta, awon ni kesa, awon ni kero. Awon na ni awon to ya ti pe kul a'udhu bi rabbil falaq min sharri ma khalaq. ومن شر غاسق إذا وقب ومن شر نفاثات في العقد ومن شر الحاسد إذا حسد الا نرى النبي ومحمد صلى الله عليه وسلم ما في نوره باواشو او هوناني قل اعوذ برب الفلق او تيا تي بي ما في نوره او ما في واي شو مي اولون با o si ma mo pe saji emi Olorun oba nibi awon owo ni awon to ja si pe lodo emi Olorun oba awon ti e pe nigbati ojuma ba ti nma ti le nma ti le nsu gbogbo gba aye won na iru dada kan yan iru wa e le jo ma be won ma be laarin ara won ma be laarin ore won ma be ninu ile koda e le jo ma je pe o le je iyawo eyan o le je oniketa yan Anabi Lut alayhi salatu wa salam ya wura lo ni kitai atomo to bi kalyanu gbogbo won pada shigi be na oro ni ko tun je si ko tun ri be na ta ba wo anabi wa nua alayhi salatu wa salam ya we na lo ni kita awon me atomo to bi won jo ni kita yi oro ni awon ni kita yi iwo Olorun wa nabi fi mi fi mi Olorun oba wa iso lodo wa tore minimum ma wa o le mbra wa ma awon to ya si pe gojuma ba ti mo ti le nsu gbogbo ero won ti won ma ro si eda omo la keji kida ara ni an nabi ko to do si be ulo anzu mro bere falak min shari ma halaqo ara ni min shari ma halaqo ron kuro ni bi buburu ohun ti won da awon wo ni ni bi aburu ti won ma ro lemi siwa nabi wa Muhammad sallallahu alaihi wasallam lo jazi ko awe da na loni a le fi oni keta ku abi keda o ma wa iso lodo Olorun oba na ni edo ma wa waso lodo Olorun ko Olorun fori ko fi ohun bori won tori pe yo ma be ajo ma be yo ma be ninu ijo yo ma be ninu jama koda yo ma be ninu nibe ni masalashi nibe ni shoshi na ko sibi ti o si ara wa ni emi Olorun oba kula uto be mi le fala ki mi share ba halako ara da wa wo ni ni bi buburu ohun ti won ma da ni bi aburu emi won ni bi gbogbo ti won ma fe ni mo emi won ro daburu elomi o ma to elomi ibi oni keta emi won ida ara ni ko a tan si be wa mi share si de za sada ara wa ni ogbogbo awon wa yi na awon to ja si pe wọ́n ma fi èmi Olorun oba waṣọ níbi búburú wa lóru tí wọ́n ma àwọn míì àwọn oníkẹta látara bí àwọn míì ṣiṣẹ́ lóru àwọn míì ṣiṣẹ́ lọ́sàn-án láyéláyé níbi gbogbo gbáyé ni wọ́n ṣiṣẹ́ sí àwọn míì ṣiṣẹ́ nínú òkùnkùn
gbogbo awon wayi na olorun le mi olorun ni mo ni iso ti mo le bi iso yin lori gbogbo wa ni olorun wa ni kulu awon wa mi ishare asidin iza sada olorun le wa ri ati kuro ni bi buburu awon ni lara la ilaha illallah asidin iza sada ni bi awon wo awon ni lara eyan ara nigba ti o ba nigba ti won ba nse ilara won ko si nkan ti won le se wa min share asidin iza sada awon wo awon ni lara ni bi lara won to ya si pe won ma fi wa ba nkan eni ti n ga ni kaka ti won so opo mo won ni fe ko ga o won mo ni afi ko subu ta ba wa nse be iwo ni iwo mo wa wo pe aki lori ti won je be iwo lo su mo ron o fi olorun wa so lojo wa ni to olorun nikan lo le gbe obori olorun nikan ni gbe dabori bọrun ti gba nabi muhammad bori sallallahu alaihi wasallam ara wa ni ko wa ga si be olorun bi wa so kila n pe ni al falak ona ni man azabi um al falak on ta pe ni al falak ona ni awon ti o kan won ti dogu awon ni teta àwọn tó kan àwọn ti bàjẹ́ àwọn tó yá sí kòkò sí nǹkan kan tí wọn máa rò láyé ju kó bàjẹ́ náà lọ kódà kó má da fún wa wọn máa fẹ kó má bàjẹ́ fẹnu kejì ọlọrun nira nẹbi wa màmá sọlá aléwàsá fèmí ọlọrun ọba ló lè fi wáṣọ lọdọ wa ọlọrun á ní kúrò àwọn tó hàn bíràbí nọọsì ọlọrun nítorí pé mi ọlọrun ọba máa ṣáàjì èmi ọlọrun ọba àwọn tí mo dá wa èmi ọlọrun tí mo dá wa èmi ọlọ́run tí mo dá yín mo dá ẹni kó kẹta mo dá ẹni tí ń ṣe kéèrò mo dá oníbàjẹ́ ọlọ́run lèmi tí mo dá wọn wọ̀nyí máa èmi ọlọ́run náà ni kò mọ fi wáṣọ lọ́dọ̀ wa tó bá fi mí wáṣọ lọ́dọ̀ wa lẹ́yìn èmi ọlọ́run kúrò ọwọ́ sọ rábì náà sì máàlìkì náà ọlọ́run lèmi ọlọ́run èmi náà lọ bá àwọn ọba tí mo fi ṣẹ̀dẹ́ ayín sáyé èmi ni mo mà wá kulọ àwọn oṣù bàbá mi nà sí kulọ àwọn oṣù bàbá mi lè fọlá ọlọrun torí pé mi ọlọrun ọba náà èmi náà ni mo tún dá yín èmi ni mo dá yín ní mo mọ ọ ọlọrun tó bá jẹ bẹẹ mọ àwọn abìmí wáṣọ kulọ àwọn oṣù bàbá mi nà sí malikí nà sí ìlàyé nà sí èmi ọlọrun tí mo wá dá wọn náà tí mo mà wá ìlàyé nà mi ìṣàrẹ wà sí wà sẹrẹ àdínàsì ọlọrun níbi àwọn àròyìnrò yìí aburú ti ń bẹ nínú ẹmí àwọn oníkẹta asidi ni iza asẹlẹ àwọn wo ni àwọn tó yá sí pé àwọn háyèrè lè kó lórí àwọn tó yá sí pé wọn máa ṣe mọ́ọ́rẹ́ tọ́lọ̀ wọn bá ṣe fún ẹ̀dá wọn máa ṣe mọ́ọ́rẹ́ tọ́lọ̀ wọn bá ṣe fún ọmọlàkejì wọn wọn máa bá jẹ́ pé kí lọ́lọ́run ṣe fún láàyè lọ́lá muhammed rasulillah sallallahu alaihi wasallam àwọn tó yá sí pé kò sí nǹkan kan tí ń bẹ́ẹ̀ nù ẹ̀mí irú wọn kò sí ìmọ́lẹ̀ kan nù ẹ̀mí wọn ọlọrun wa ni èmi ọlọrun náà ni kó o máa fi wáṣọ lọdọ wa mi ń ṣàárọ ìlọwà sí wa àṣẹlọ àná àlẹzí ìwà sí wíṣọ mi sódòrí náà àlẹzí ìwà sí wíṣọ mi sódòrí náà ọlọrun ni àwọn wo ni àwọn tó yẹ sí pé nígbà tí wọn bá ń rò ó nì gbogbo ríro wọn nínú tí wọn rò lọkàn wa kìí dà gbogbo àwọn oníkẹta gbogbo tí wọn bẹ lọkàn wọn yìí dà wọn yìí sì ga ọlọrun kí ló wá dé bẹẹ lọ́lọ́run bí wá ẹ̀rọ ànábì wa muhammed sallallahu alaihi wasallam ọlọ́run ní gbogbo àwọn oníkẹta láyé ibẹ̀ lọ́lọ́run ti sọ suratul abasa a rí pé n ti ń jẹ́ ọlọ́run ọba ní ìrọ̀ ànábì wa muhammed sallallahu alaihi abasa wàtí àwàlẹ̀ anjá wọlé hamma n tó bí súra yìí ó náà rí pé kẹta tí wọ́n ṣe bá ànábì wa muhammed sallallahu alaihi wasallam òun náà lọ́lọ́run ọba bí sọ àyà yìí kalẹ̀ àyà yìí ọlọ́run wa ní ìrẹ́ ànábì muhammed sọlá abasa wọ́tí wa ná à ń jáwèlé àmọ́ ọmọkùnrin arákùnrin yìí òun tẹ gbogbo tí ànábì bá ṣe máa bí nínú ni ọdún máa bí gbogbo ga ta ló ránṣẹ ọmọ abdullahi ọmọ amina àwàkọ àwàtà ránṣẹ àwàtà mọba ti bí amọbíjọ tí wọn bí láhìlá ìbọn muhammed rasulillah sallallahu alaihi wasallam lẹ́sìpé nínú ayé tàwa yìí náà àwọn ẹ̀dẹ́ ènìyàn náà àwọn ẹ̀dẹ́ ènìyàn a máa ń ṣe mọ̀ pé ìta ọjọ́ tá a bí torí di eléyìí anábì ọlọ́run wa ń sọ bá anábì muhammed sọ́dọ̀ àlùwẹ̀sára ìpè rẹ̀ anábì gbogbo àwọn tí wọ́n bá ń ṣe kéèta rẹ̀ ọlọ́run fi wá ní abasawa tààlà á ń já wọlé àmà ọlọ́run wa fi wá pa á láṣẹ pé ọ̀dà nígbà tó ṣe kéèta anábì títí ó padà wá di
o pada wa pare o pare nitori keta tin se yi gbogbo en ti ba n se keta iru won iga na lo wa je pe arabirin kan laarin awon lo ji fa fun arabirin kan arabirin yi o je iyawo oba oba yi arakunrin kan wa nbe ninu won I ma pa eja eja ti ma wa pa yi to o wa pa eja nla kan ngba to pa eja yi tan wa ri pe ah eja yi tobi ta ni mo le gbe eja yi fun o wa lo gbe eja ni o lo gbe fun oba lu won pe to o nfi se kado fun oba la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam o wa gbe eja yi o gbe fun oba lu won o lo gbe fun oba de iyawo oba yi oni keta ni oni lara ni to bo ti wa gbe eja yi bo se gbe di afin oba bo gbe fun oba lo ba ki oba oni oba wa ekunjo meta amuri pe eja yi tobi eja yi yayi pupo mo afi tayin lo re ah kabesi wa ni ah ladu gbogbo awon eyan tin be lu emi na lo wa ni ah eyin na ni bo afi eja mu fi tayin lo re kabesi wa ni oda ko si wala abo si wa wole la ilaha illallah muhammadur rasulullah sallallahu wa gbe owo jade pe ta en to wa fi nkan ta mi lo tin bere lo we gem gemi na fun ebu lo ba fun arabin arakunrin lowo ibi to ti wa fun ko fun arakunrin yi be ina won to ko arakunrin yi o ba jabole ngba to jabole arakunrin wa sare o mu owo na la ilaha illallah bo ti sare to mu owo na ni yawo oba to je ni keta ni won so pe eri eri talaka o lo si awa la ruri la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam ntori owo eyo kan to bole ni sare lo mu o wa so mu kabesi gbowo na pada lo e kabesi wa ni ah mi fi se agba mi na ni mo fun oda o wa pe arakunrin pe ki lo de ngba to wo bole to ja si pe owo bole lo bi sare mu ni kabesi ni se pe owo to bole ni mo sare mu mo re pe photo yin lo wa ninu owo na in si fe ka bole o ni mo bi sare mu owo na la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam kabesi wa ni ah nje pe emi lo ju fe emi lo ju je to ba ri be kabesi ba tun wole lo ba tun gbowo la fun ah baba arabuni arabi yawo kabesi ah e to wo tun gbowo owo le le to gbe fun ah o gbo n tarakunrin wi ni nje si gbogbo ogbo eni to ti eyan ba n se to ba n se keta re iwe ni be o ma ga ni iwe ni to ba n se keta lo ma ga e wo arakunrin yi kabesi tun wa wole o tun gbowo la la o tun pe fun lẹ lára ń ta ìyàwó ọba ìta ah adúgbò wo yìí ni bàbá ìta ń gbé fún. Láyìí bàbá muhammadu rasulillah sallallahu alaihi wasallam. Ìgbà tó tún wá wọlé tó tún gbó owó ńlá fún ìyàwó ọba ìbá ń bí wípé ah owó tí wíyẹn gbé fún yìí ah báwo ní ti ṣe gbà láàbò lẹwàlẹ kúwẹ́ tẹ ilé abìlà. Àmọ́ níta ọbẹ̀ fún àwọn ọbẹ̀ wọn náà ni pé ẹ wo bí ìyàwó ọba ìbí ti ń ṣe kéta arákùnrin yìí bí ti ń ṣe kéta rẹ̀ tó bẹ́ẹ̀ ọba tó nífẹ̀ẹ́ sí náà ni gbogbo ẹni téèyàn bá ń ṣe kéta lárí yóò máa ga ni. Ó ní àrọ adi abiyabi adisa nabi wa muhammad sallallahu alaihi wasallam abu hira ló gbà wá. Ó ní anaha rasulillahi sallallahu alaihi wasallam. Ó ní ẹ̀rọ nabi wa muhammad kọ́lá olóṣọba yìí pé ìyáàkùn wa asad fa inala asadan yẹkùn lọlẹ azahabi yẹkùn lọlẹ azanati kama takulu nara atoba sallallahu alaihi wasallam ori ri ya kullu azadan oni gbogbo ni yoru ti ba nse keta fa inna la hasadan iwe ni be gbogbo awon ni keta ni o ya kullu zadati iwe ni be to ba di jo gbe an tiama won ni le koja lori asara afara ti nje asarati iwe be inu na ni rugba won to ba fi ba ku be ti o yi pada ologun atọrọ fún gbogbo àwọn èèyàn wa ọlọrun kó má ṣàlàyé wa bẹ gbogbo àwọn tí oníkẹta tí ń bẹ lọkàn wa ọlọrun má ṣàbá yí wọn padà ọlọrun kó yí wọn padà ọlá àtìtú bí rẹ ọlọrun ọlá àánú rẹ ọlọrun gbogbo àwọn tí kẹta ń bẹ lọkàn wa tọpẹtẹ àmọ kò sí ọlọrun náà láàmú fi wáṣọ níbẹ ọlọrun má ṣàmà fi ṣọ wa lọhùn àwọn ahárẹ rẹ kò lóbìn ọlọrun má fi ṣọ rẹ ṣọ wa lọhùn كما صليت على سيدنا ابراهيم وعلى ال سيدنا ابراهيم في العالمين انك حميد مجيد او يوسي اي بابو شي اغبا ما بالو كو جوجيكا
agbo ma gba loko jo je ka aiwi osi ai gbo ise agbo ma gba loko jo je ka agbo ma gba loko jo je ka o agbo ma gba loko jo je ka aiwi osi ai gbo ise agbo ma gba loko jo je ka. اللهم حنا إليك بالنور بهزة الله وبنور به الجميع. اللهم صلي على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. وسبحان ربك رب العزة عما يصفون. والصلاة والسلام على أشرف المرسلين. والحمد لله رب العالمين. فهل أستحق يا إلهي عفو مجرما مقر بالذنوب يا إلهي يا إلهي يا إلهي.